bàbá tó wá mo fẹ́ ṣe báyìí mo fẹ́ gbọ́rọ̀ ìgbà àbúrò méjì lé ìyá rẹ̀ lẹ́yìn ta ló tiẹ̀ máa bá wa gẹ̀ẹ́tẹ̀ níta máa lò bá fi jẹ́ mọ́. Ayé mi Ọlọ́run mi gbà mí sọ́dún mi. Ìkúlẹ̀ mẹ́ta orí náà nínú ìkúlẹ̀ bọ̀kọ̀lẹ̀ yìí mẹ́ta lọ. Bàbá yìí náà tó ti lọ. Bàbá yìí ti ní lọ. Bàbá Ifá. Bàbá bàbá ó ti wá ó ti ṣẹlẹ̀. Jókòó ilé Ifá ló wà. Bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ṣe rí nílé wa kò sọmọdé mọ́ kò ságbà mọ́ gbogbo wọn ló ti kú tán pátápátá lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ bàbá mi ló ṣẹ̀kú bàbá mi lẹ́gbọ̀n ó láàbúrò ṣe tí wàá rí ní ìdílé wa ní àwọn ọmọ ìyá mi nìkan 11 ni wa ṣùgbọ́n mo ṣe ń bá yín sọ̀rọ̀ pẹ̀lú èmi 3 la kù péré 3 bàbá ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi ò fẹ́ kú o mo ṣàánú mi. ọkàn rẹ̀ balẹ̀ ó ti ṣáájú fá dandan ni kí fá ó gbọ́ Olókun Asoro Dayo ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí òṣùwọ̀n ṣe jẹ́ ayẹ̀fà wò. Ifá ọgbọ́ ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí òṣùwọ̀n ṣe Ifá mọ́ fi re pé bí mọ́ fòlòlò fọ̀n Ifá tó bá ṣe rí ni kó sọ iwájú ọpọ́n ọgbọ́n ẹ̀yìn ọpọ́n ọgbọ́n olùmílọ́tún ọlọ́kànrán lòsì àárín ìtọ́ ọpọ́n ìta ọlọ́run ìbọn tẹ̀tẹ́ àmọ́rin Ifá rè kó ṣe bí àdáṣe Ifá àdáṣe làdáyò àdọ́gbọ̀fẹ́ ètùtù làdámọ̀ Ifá tó bá ṣe rí ni kó sọ bólóńgì ní bá gorí àjẹ́ ojú rẹ̀ tó lé ojú rẹ̀ á tó kó ni ọ̀sà méjì sàǹsà méjèèjì ní kí àmì jẹ́jẹ́ ìrosùn ọ̀bàrà Ifá ní kó rúbọ nítorí ikú kí ikú kó gbóná kó mọ̀ bá ṣe yáwọ́ pàwọ́ náà báyìí kó o lè jorí ogbó kó o lè jorí atọ́ bí Ifá ti ń wí bẹ́ẹ̀nu pé ká mọ táwọn tó lè lé ayé gbà tá a bá pèsè ẹbọ ìtàn á gbé lọ sínú igbó àìkú níbi táwọn ẹyẹkẹyẹ wà ibẹ̀ ni wọ́n ti gbé gba ẹbọ ìlọ́wọ́ ẹ tí wọ́n bá ti lè gbà á ikú dẹ̀yìn lẹ́yìn ẹ òòkú mọ́ ojorí ogbó ojorí atọ́ nífà fi ní orógbó òṣùgbó àjànàmọ́gbó tiẹ̀ adífá fún Igunnugun tí ń bá wọn kúrò gbàrògbà tí ń kúlẹ̀ rèwerèwe bí ẹnjú kú jẹ ẹbọ làwọn ní kí wọ́n ó ṣe Igunnugun èkúléwé kàngẹ̀rẹ̀ kàṣà ìdarúgbó kàngẹ̀rẹ̀ Ifá ló nìbọn yọrùn ọ̀sán gan lọ́ba Ifá ló gbòótọ́ bí Ifá ti ń sọ nínú odù Ifá kò jù bá ń lọ. Bàbá ẹ ṣe kí ni irú ẹbọ báyìí kí la fẹ́ fi rúbọ gọgọgọgọ kí ni ètò gbogbo tá a fẹ́ ṣe láti irú ẹbọ yìí. Ifá Olókun ẹlẹ́rìí ìpín àtórí ẹni tí òṣùwọ̀n ṣe Ifá ọgbọ́n mọ́ fi re pé bí mọ́ fòlòlò fọ̀n tí bá ti ń tọ́jú ẹ̀ ní ẹ̀kọ́ méjì mẹ́mẹ́ méjì ẹsẹ̀ adìẹ méjèèjì bẹ́ẹ̀ ni kò síbi kò séwu táwọn bá fi kẹ́bọ ọrú tí ń gbé lọ sínú igbó àìkú níbi táwọn ẹyẹkẹyẹ wà tí wọ́n bá ti jẹ bọ ìlọ́wọ́ rẹ̀ wọ́n gbà kò síbi kò séwu kò kú mọ́ bẹ́ẹ̀ kọ́ o Ifá Olókun Asoro Dayo ó gbé ó dì í Ifá ni wọn fọ̀rọ̀ mi sẹ̀rìn rín kẹ́nikẹ́ni má fi ṣàwàdà ó dì í Ifá ní pé kò jù bá ń lọ tó bá ti ń tọ́jú ẹ̀ lẹ́kọ̀ọ́ méjì mẹ́mẹ́ méjì ẹsẹ̀ adìẹ méjèèjì mo fẹ́ kó o rántí pé ẹni tí bá ń wórí ahun tí ń wẹ́ sí ahun ó ti ń wó didi ahun nínú o
tó bá ti ń bọ̀ odidi adìẹ ló mú dání kò jù bá ń lọ ẹbọ bá fín ẹbọ dà Igunnugun pàdé ẹbọ odidi ẹrẹ kọ háàmọ́ ẹbọ bá dá làdí ọ̀run kò jù bá ń lọ ibi ò ní sí ọ ojorí ogbó ojorí atọ ò ní bá ń kú rèwerèwe jẹ torí o ti sáré fàdẹdẹ ní kífà ó gbọ ò ní yọrùn ọ̀sán gan lọ báyìí lọ́la àwọn tó nílé ayé lọ́la àwọn ìyá mi lọ́la àwọn tó fi ádì sídìí iṣẹ́ fáì kò jù bá ń lọ ẹ̀mí ẹ̀ ogun. bàbá ẹ ṣe ẹ jẹ́ kí n lọ mú nǹkan tí a máa lò fẹ́ bọ kí lọ kó wá ẹ ṣe bàbá o ẹ ṣe o fáwọn ògbó yìí wọ́n gbàgbé o tètè o kò sí wàhálà wọ́n sọ̀rọ̀ Dayọ̀ lórí ọwọ́ rẹ ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbẹ́bọ̀ rẹ báyìí ó dínú igbó àìkú níbi tí àwọn ẹyẹkẹyẹ wà ibẹ̀ wọ́n ti súré tètè tí wọ́n gbẹ́bọ̀ rẹ Igunnugun ó gbẹ́bọ náà àlùkò kò dídẹrí ọkọ̀ àmọ́ kó rí bẹ́ẹ̀ kọ́sẹ́ bẹ́ẹ̀ ni máa lọ tó bá ti ń lọ ó ti rí ìyànà ní apá ọ̀tún ibẹ̀ ni wàá ti gbé ẹbọ náà sí ó dàbọ̀ o orí ìyá rẹ orí bàbá rẹ ọ̀sán ọdẹ o yóò rí bẹ́ẹ̀ o yóò ṣe bẹ́ẹ̀ lọ́la àwọn tó nílé ayé orí ìyá rẹ ó ṣe légbè lẹ́yìn ẹ. bàbá ẹ mọ́ màá ti pòórá. ìbẹ̀yìn ìyá mi ẹ ṣé o ẹ̀yin ìyá mi òkú kí ẹlẹ́sìn oṣù àfijú ẹlẹ́yẹ tí ń jẹ lọ́gànjọ́ òru ẹ ṣé o dúpẹ́ lọ́wọ́ orí ìyá rẹ dúpẹ́ lọ́wọ́ orí bàbá rẹ ẹbọ rẹ ti gbà ó ti fín ó ti gbà ẹbọ rẹ ti dá làdí ọ̀run Igunnugun ti gbé bẹ́ẹ̀ ni odídẹ rẹ ti kọ háàmọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ ó ní kú rèwerèwe ó gbó ọ̀tọ̀ ó fèrègì jòbì lọ́la àwọn tó ní ilé ayé fọkànbalẹ̀ ẹbọ rẹ ti bù ṣe ọmọ mi yára ilé. mo gbọ́ pé bàbá ojú ọlá pé kú. àdúrà rí ẹ̀gbọ́n mi àwọn náà gbọ́. ó ga báyìí o ẹ wo ẹ̀yin àbúrò mi ẹ kún fàdúrà o bó jẹ́ ilé aláwo ni kẹ́ ẹ kún fún o nítorí ikú ò mọ fá kò mọ kúkú kódà gan bàbá Ifá wọ́n tún ní bàbá Ifá kú. mi ì fẹ́ jọ yẹn. nígbà tí ikú bá ń pa bàbá Ifá tó ń pa gbogbo ènìyàn ẹ̀yin àbúrò mi ẹ kún fàdúrà gan o. àdúrà lè tó báyìí o àdúrà lè yẹ pé a máa gbà báyìí o ní pàdúgbò. tí ó sì ẹ̀gbọ́n mi tí ó sì ẹ̀gbọ́n. ẹ wo ẹ rinlẹ̀. kí ló mú yín. ẹja mọ́nìkà rinlẹ̀. ibo lẹsẹ̀ yín ẹsẹ̀ ti ń sáré jù bẹ́ẹ̀ yẹn. ìbálẹ̀ ẹja lọ lé. ẹsẹ̀ yín ti ń yá jù bẹ́ẹ̀ yẹn. ẹ wo. ẹ̀gbọ́n mi kí ló ṣẹlẹ̀. ẹ̀gbọ́n mi Igunnugun o ikú. bàbá o
bàbá o ẹ kú àsìkò yìí o bàbá o àṣẹ. ìyá ọmọ mi èwo ló tún dé o. bàbá mo ti wò yín ní ilé ọ̀dọ̀ yín ọmọọṣẹ́ yín ló ní ẹ wà ní inú oko etílé òní mo ní kí n ṣe wá wò yín bàbá. parọ́ ẹ mọ̀ pé babaláwo tó bá wà tí ò lóko irú wa yẹn mọ́ fi ká parọ́ ìdínú àwọn ò sì gbọ́dọ̀ fi ká parọ́ ń tiwa ìdínú tó jẹ́ kí n dáko gbogbo ẹ̀ lọ báyìí ìdínú ọmọ mi ìwọ ló tó dé báyìí. bàbá wàhálà tútù ṣẹlẹ̀ o ṣe é rí àbúrò mi tá a fi pé mẹ́ta lọ́wọ́ ìyá wa tí mo ní àkù lọ́jọ́ yẹn àbúrò mi ikú ti pa o. ìfọ Olókun Asoro Dayo ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sùn ọ̀ sí. bàbá fa Olókun. ikú ti pa wà bàbá ṣe tí wàá rí ohun tó yà mí lẹ́nu jù ojú mi báyìí ni mo fi rí ikú nígbà tó dé àbúrò mi fìlà ó yà mí lẹ́nu o bàbá. tó o parọ́ gbogbo wa là ń fojú rí kú lójoojúmọ́ tí kú yà fún wa tá à ń yà fún kú ìwọ ò lè kú mọ́ toró o ti lọ gbọ́ àìkú o ti gbẹ́bọ lọ ntí fani o ṣe ń jọ kìíní àná o ti ṣe ikú ò lè pa ọ́ mọ́ àfọjọ́ tẹ́lẹ̀dùmarè bá kó yá nìkan ló tún kú ikú ò lè pa ọ́ mọ́ ìwọ gangan tún wá ló tún ṣẹlẹ̀. bàbá èyí tó tún wá gbé mi wá ni pé àbúrò mi tó kù rèé o lọ́wọ́ ìyá wa ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àbúrò mi ẹ jọ̀ọ́ ẹ ṣàánú òun nìkan àwọn méjì ta kù lọ́wọ́ ìyá mi rèé àṣẹ. dífá ti wí pórógbó ṣùgbọ́n àjànà mọ̀ bó tiẹ̀ tiẹ̀ adífá fún Igunnugun tí ń bá wọn kú rọ̀gbàrọ̀gbà tí ń kú léwe ẹbọ làwo ni ó ṣe Igunnugun gbẹ́bọ ó rúbọ ó di tí Igunnugun òkú mọ́léwe ó ní yọ̀rùn ọ̀sán gan lọ báyìí ó jórí ogbó ó jórí atọ́ ó fèrègì jobi lọ́la àwọn tó ní ilé ayé lọ́la àwọn ìyá mi òpó ẹlẹ́sìn oṣù àfijù ẹlẹ́yẹ tí ń jẹ lọ́gànjọ́ òru yóò dáa fún ọ. ǹjẹ́ ó wá rántí ẹbọ tó gbé níjọ́ kìíní àná lọ sínú igbó àìkú èdè òsì rántí ẹbọ náà. bẹ́ẹ̀ ni bàbá mo rántí ẹsẹ̀ adìyẹ méjì ẹ̀kọ́ méjì àti mọ́ínmọ́ín méjì. ẹni tó bá ti ń wórí ahun ti ń wẹ́sì ahun ó ti ń wó odidi ahun nù o òdù bá ń lọ odidi adìẹ ló mú wá àwọn pè fásitì wọn pa sórí ẹbọ òdù bá ń lọ. ǹjẹ́ o wá lè wọgbó àìkú báyìí o lè wọgbó àìwọ̀ báyìí o. bàbá bẹ́ẹ̀ ni màá wọ̀ ní ó fi lé mẹ́gbọ̀n mi wọ̀ tó sì jáde bàbá mo ti ṣe tán máa wọ̀. ẹ jẹ́ ká lọ gbé òkú ẹbọ ẹ jẹ́ ká lọ gbé òkú ẹbọ ẹ ṣé o bàbá ẹ ṣé o Ifá yóò máa tì yín lẹ́yìn o. ẹlẹ́dàá ìyá rẹ̀ ó ṣe légbè lẹ́yìn ẹlẹ́dàá bàbá rẹ̀ ó ṣe légbè lẹ́yìn ọ̀ọ́dẹ lágbára àwọn tó nílé ayé lọ́lá àwọn tó nílé ayé ó gbó gbogbo tí ń gbó ó fèrè jìjòbì yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ọ lọ rí ọbọ̀ rí bẹ́ẹ̀ ni ẹ bá ní ọmọ lọ rí fọmọ bọ̀ rí ó nù ní délé bá yóò rí bẹ́ẹ̀ yọ ọ̀sẹ̀ bẹ́ẹ̀ ó ní iléèwé báyìí tó bá ti ń lọ ó ti tó rẹ̀ síwájú ó ti rẹ́nu bodè ní apá ọ̀tún rẹ̀ lójú apá ọ̀tún ó ti rí ojú ọ̀nà nínú igbó àìkú ibẹ̀ ló mú ilé ló gbẹbọ náà lọ. ṣé o ro wọ́n ṣe ní o ṣe ni kó o ṣe o wọ́n ti pé àwa tó kùré lọ́wọ́ ìyá wa o lórí ìyá wa àti bàbá wa lọ́run yóò fi ọ́ lọ́wọ́. ṣé bọ́ ṣe ni kó o ṣe o dákun. ẹgbẹ́ mi o
ẹ̀gbọ́n mi o. tí òru. ẹ̀gbọ́n mi. yóò dáa fún ọ. ṣé bàbá. bó wá ni. n ò ṣe gbé ẹbùn òun lẹ́tàn n ò ṣe rìn sí ọwọ́ iwájú n ò ṣe bojú ẹ̀yìn ìbá bẹ́ẹ̀ bọ́ ń bẹ́ẹ̀ bọ́. Ifá ṣe o. Ifá àwọn tó láyé ní gbẹ́bọ̀. Màmá ṣe o. ẹ̀gbọ́n mi o. ẹ̀gbọ́n mi o. ẹ̀gbọ́n mi o. ẹni kúléwé rẹ. Igunnugun ẹ̀gbọ́n mi ẹ bọ́ bí ẹjẹ́ wọn náà yìí ẹ jẹ́ wá ṣeré ayò ẹ̀yin náà sá mọ̀ pé mi mo mọ́ náà yìí. níbo o ṣọlẹ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ tá a fẹ́ ta ẹ̀ kò sí magomago náà ó máa ta ayò tí gbogbo ojú á rí i pé yes ayò lè yí ó yé wa ó yá bẹ̀rẹ̀ àbúrò mi náà ní ẹ bọ̀ bẹ̀rẹ̀ ẹ wo ibi tó ti máyò ó ti kọ́kọ́ sílẹ̀ ṣé bẹ́ẹ̀ lọ ṣe ta olódo ó tiẹ̀ mọ kankan payò ẹgbẹ́ ìyá ẹ̀ ó yá kí síbẹ̀ èmi tí màá wú ẹ kólẹ̀ olódo ó máa yóò ta ẹ wo bó ṣe ń wò ṣé kí n wá jẹ ọ ni tí ní jẹ ọ ìmọ̀ kó dùn mí lọ. ìyà tí ó jẹ ni ò jẹ́ ó gbọ́n ìyà tó jẹ ni ò jẹ́ ó gbọ́n ẹ bá ń kìlọ̀ fún kó mọ̀ àgbọ̀ràn ìyà tí ó jẹ ni ò jẹ́ ó gbọ́n ó yá Táyọ̀ kò mọ ilé tó fẹ́ ta ó yá Táyọ̀ ọmọ tí ò bá gbọ́n àwòkọ́ lọ́gbọ́n ni ọmọ tí ò bá gbọ́n àwòkọ́ lọ́gbọ́n ni sórí kò sí kankan tó mọ̀ ó ti dàrú mọ́ lójú eégún rèé o òòṣà jẹ́ wá kà ní kà ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà èje ó ti jẹ́ ń pa ọ́ láyò. ẹ̀gbọ́n mi o ṣebí ń padà nù yín. ṣe bójú rẹ̀ náà láwa ń padà nù yín. ṣe bójú rẹ̀ láwa ṣe bójú rẹ̀ láwa ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà ení èjì ẹ̀ta ẹ̀rin àrún ẹ̀fà mo ti dayọ̀ méjì ń jẹ́lé méjì lọ́tẹ̀ yìí ó yá ó yá. ó máa yóò ta ó yá tí ó rí ẹ ò bá pé àkọ lẹ́kọ̀ọ́. ẹgbẹ́ mi gún igun èmi lẹ́gbọ́n mi ń sáré lọ sí. bàbá bàbá ìbílẹ̀ wa. mo wà lágbà láàmì èyí ló tún dé ọmọ mi. bàbá ìbàdàn àbúrò mi ni o bàjẹ́ Táyọ̀ lábẹ́gi ni mo bá rí ikú tó dé àbúrò mi fìlà lórí. Ifá Olókun wa sọ̀rọ̀ Dayo ló ti ṣe. bàbá tí o bá jẹ́ pé bó ṣe jẹ́ gan ni iṣẹ́ tẹ̀ ṣe fún mi mọ́ rí lára n bá sọ pé iṣẹ́ yóò dá yín lójú gan. kò wá rí bẹ́ẹ̀. Ifá Olókun a sọ̀rọ̀ Dayo ẹlẹ́ẹ̀dì ìpín àtórí ẹni tí ò sùn ṣe tójú bá di tì mí ojú ti tì ọ́ Ifá o tó dọwọ́ yín ẹ̀yin tẹ́ ní ayé ẹ má jòjú ó tì mí o láàrin mi bẹ́ẹ̀ ni bàtà ké ló tu fẹ̀ bólóńgì nípa gorí àjòjú rẹ̀ torí ojú rẹ̀ àtókò ni bẹ́ẹ̀ ni jálá bá sọ ní omi àrílé omi bí kọ̀ọ̀kan bá sọ lódò àrílé odò ẹ̀yin tẹ́ ní ilé ayé bó bá ṣe jẹ́ mo fẹ́ rí i. lóde àwíwíwí àbúrò rẹ ti dalẹ̀ ẹni bá dalẹ̀ kì í dalẹ̀ irú ẹni balẹ̀ lọ. bàbá báwo ló ṣe dalẹ̀ ṣe bí àjọ tẹ̀lé débi tó ti lọ gbẹ́ bọ́ọ̀lẹ̀ rí. mo fẹ́ fojú ara ẹ rí. mo fẹ́ rí bàbá. Ifá Olókun asọ̀rọ̀ Dayo ẹlẹ́rìí gba torí ẹni tí ò sún ẹ̀ ṣe mo fẹ́ kó o súré tètè kó o wá gbóhùn ẹnu mi kó lè jẹ́ ìdánilójú fún arákùnrin yìí kó lè rí dájú kó lè fojú ara ẹ̀ rí pé wọ́n fàyè ṣèké ìjẹ náà ni kó wá jẹ mi má jẹ mi níjẹ tòun jẹkú jẹkẹ kì í ṣuṣu tiẹ̀ kó má lè jẹ ìyá mi bàrẹ bàbá mi ìbàrẹ ọ̀dọ̀ owó ẹ̀yin èyí tẹ nílé ayé o ẹgbọ́n mi ayé lè lọ. ẹ̀yin tẹ nílé ayé mo dúpẹ́ ẹ̀yin ìyá mi
òpè kí ẹlẹ́sìn oṣù ajímọ̀jẹ̀ nǹkan tó léegun alágogo dẹ ọyá gbójú ẹ̀ wá ń bí ó fojú ara ẹ̀ rí. ilé náà ni wọ́n á gbé lẹ̀ ojú sì ń pa mí láti wá gbọ́ láti wá mẹ́sẹ̀ ẹsẹ̀ adìẹ rèé ǹjẹ́ ìjókòó jẹ oúnjẹ náà lọ́wọ́ gbólúwẹ̀ kòkòrò kan wà pé wọ́n wà ní ẹgbẹ́ kan ní gbé ẹbọ fún yàbí kí náà ń gbé náà tó oúnjẹ tí ń jẹ ń hù. Òun ẹgbẹ́ mi o. Tí òró. Ìdí o ti wá fojú ara ẹ rí báyìí ifá kì í parọ́ ifá kì í ṣèké o ti fojú ara ẹ rí báyìí o ti wá rí pé fàì ṣèké. Bàbá ẹ má bínú mo ṣe sọ̀rọ̀. Bàbá ẹ ṣe. Ojú bá ń lọ ọmọ mi yóò dáa fún ọ. Bàbá ẹ ṣe. Ìyá mi, mo kí yín o. Tí òró tó ti lọ. Mo ti mọ̀. Bó ló ṣe mọ̀ pé tí òró lọ tó sọ fún mi. Ìyá mi, ṣé ẹ rí lẹ́yìn ikú bàbá mi? Mo lọ sọ́dọ̀ Ifá, mo tọ̀ Ifá lọ gẹ́gẹ́ bí àkọ́bí yín ọkùnrin pé ṣé bá ṣe máa kú lọ rèé. Ifá sọ ohun tí màá ṣe, wọ́n sọ ohun ẹbọ, wọ́n sọ ohun ètùtù. Wọ́n ní kí n gbẹ́bọ, mo gbẹ́bọ. Wọ́n ní kí n gbé wọ igbó àìkú, mo gbé wọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ikú èròjẹ̀, mo mú tí òró lọ sọ́dọ̀ bàbá. Wá lóde tí ò ṣe. Tí òró ló fọwọ́ ara ìṣera o. Tí òró nígbà tó dé gbó àìkú, ṣe ni tí òró jẹ bọ̀. Ohun tó fa ikú tí òró nìyẹn ìyá mi. Ìyá mi, tí òró wá ń kọ́. Ìyá mi ń lè wọnú ilé o. Wọ́n ti wọ́n mú mi lọ́lé bàbá ọ̀pá mọ́jẹ̀ kó gbé mi náà. Ìyá ṣe é èmi náà bẹ̀ kú gba ayé ní ṣe bẹ́ẹ̀ wà mọ́. Ṣé ẹ ti wá rójú ayé báyìí? Rúrú ẹbọ ní ń gbé ní àìrú ẹbọ kì í gbé nìyẹn. Ọ̀nà ẹbọ pọ̀ lóríṣiríṣi gẹ́gẹ́ bí a ti máa ń rúbọ bá a ti máa ń ṣẹbọ. Béèyàn bá gbẹ́bọ ibi a bá ní o gbé sí tó o bá gbé síbẹ̀ mọ́ fún wọn rò pé bóyá ajá ni ó jẹ́
wọ́n rò pé bóyá èrà lọ ni ó jẹ́ bó bá gbẹ́ bọ́ bẹ́ẹ̀ àjọ jẹun bó o sì gbé bẹ́ẹ̀ àjọ jẹun tó ti wá rí ilé ayé báyìí ọ̀nà ẹbọ pọ̀ lóríṣiríṣi béèyàn bá fún ẹni tí ò ní ó ṣẹbọ náà ni irú ẹ̀mí irú wọn ní máa ń gùn ṣe rí ilé ayé ìgbẹ̀yìn ayé Igunnugun nínú gbogbo àwọn ènìyàn nínú gbogbo àwọn ẹranko tí ń bẹ lórílẹ̀ ayé Igunnugun ni ẹni ó rúbọ nítorí ikú Igunnugun nìkan ló rúbọ ló ṣẹbọ àìkú Igunnugun kì í bá wọn kú léwe rárá kàngẹ̀rẹ̀ kàṣà ìdarúgbó nífà fi sọ nínú odùfà wípé orógbó òṣùgbó àjànàmọ́gbó tiẹ̀ adífá fún Igunnugun tí ń bá wọn kú rọ̀gbàrọ̀gbà tí ń kú rèwerèwe bí ẹn jíkú jẹbọláwó ní kí wọ́n ó ṣe Igunnugun kì í kú léwe kàngẹ̀rẹ̀ kàṣà ìdarúgbó bífá ti ń sọ ń bẹ̀ òun wíwú ẹbọ ní gbé ní àìrú ẹbọ kì í gbé ènìyàn ni wọ́n bá sọ fún wa pé kẹ́ ẹjẹ́ àgbẹ̀bọ ẹjẹ́ àgbẹ̀ mọ̀jà akọ tí ọ̀gbẹ́yìn ṣe ilé ayé àwọn arákùnrin yìí eré Igunnugun nìkan ló gbẹ́bọ ń bẹ̀ ó sì rúbọ lódin tí Igunnugun ò kú mọ́ lódin tó darúgbó tó dàgbà ṣe ti wá rí ilé ayé báyìí bí ọ̀rọ̀ ilé ayé ṣe lọ nù.